Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìlera lọ́rọ̀. Ṣàlàáfíà làbá yín, ṣe dáadáa náà lẹ wà. Ṣé gbogbo àmọ̀ràn tá à ń mú wá fún yín lórí ètò yìí, ṣé gbogbo wọn náà lẹ ń lò ní bó ṣe yẹ kí ẹ lò wọ́n? Ẹ káàbọ̀ lẹ́ǹkan sí sórí ètò yín, ètò wa ìlera lọ́rọ̀. Níbi tá a ti máa ń wo oríṣiríṣi àwọn àrùn tó ṣe pàtàkì sí wa àti gbogbo ìtọ́jú àti ìwà tó yẹ kí a máa wò. Àtúntúndé náà ni ẹ̀dẹ̀mọ̀ pé orúkọ mi náà kò tí ì yípadà. Olúwafúnmiláyọ̀ ọmọ Ọ̀ṣọ́ ló ń kí yín pé ṣé dáadáa òun náà ni ẹ wà. Lórí ètò yìí àlejò mi ńkọ́ wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú mi níbí. Àmọ́ kí n tó ṣe àfihàn àlejò mi, ẹ já dókè lọ́hùn. Bí a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa ìlera lọ́rọ̀. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, ṣe bẹ̀rẹ̀ ètò náà ni. Ẹ dẹ̀ mọ̀ pé lórí ètò yìí bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn dókítà tó ní òye, tó ní ìmọ̀ nípa àwọn nǹkan kíkan tá a bá fẹ́ sọ lórí ètò òun la máa ń gbé wá lórí ètò yìí. Mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan pé àlejò mi ńkọ́ wọ́n ti wà pẹ̀lú mi níkàlẹ̀ níbí báyìí. Àlejò mi tòní àwọn náà ni dókítà Adéwálé S. Adélẹ́yẹ. Oníṣègùn òyìnbó ti agbègbè òun ni wọ́n jẹ́ tí àwọn olóyìnbó máa ń pè ní community medicine. Lórí ètò lónìí a ó máa wo wọ́n tún jẹ́ agbóhùnfọ̀ àjọ fún àwọn dókítà ní ìlú Àbújá níbí báyìí. Àwọn lórí ètò lónìí wọ́n máa bá wa wo wọ́n máa sọ fún wa ìdánilẹ́kọ̀ọ́ lórí àrùn ìtọ̀ ṣúgà táwọn olóyìnbó ń pè ní diabetes mellitus. Òun la ó máa wò lórí ètò lónìí. Ẹ jẹ́ ká fi dùnnú àtọ̀yàyà ká fi kí dókítà pé wọ́n ṣetán bá wa dá sí ètò lónìí. Dókítà Adéwálé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé olóòtú. Bóyá kẹ́ ẹ sọ orúkọ yín dáadáa fún àwọn aráalé àti intention ẹ kí àwọn aráalé. Ẹ̀yin aráalé ẹ káàsán, ṣe dáadáa la bá yín. Orúkọ mi ni dókítà Adéwálé Sámúẹ́lì ọmọ Adélẹ́yẹ. Ẹ ṣeun pé a pè yín àbí pé a wá yín wá pàápàá nítorí a rí pé ọ̀dọ̀ yín bí láti wá ṣe interview yìí. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí pé ẹ wá sórí ètò. Jẹ́ ká bẹ̀rẹ̀ ní kíákíá lórí ọ̀rọ̀ àrùn ìtọ̀ ṣúgà yìí. Pàápàá jù ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kí gan ni àrùn ìtọ̀ ṣúgà jẹ́ àti pé báwo gan ló ṣe papọ̀ mọ́ nǹkan tó yẹ kí àwọn èèyàn kan máa yẹra fún. Ẹ bá wa ṣe àlàyé ìtọ̀ ṣúgà gangan. Olóòtú ẹ ṣé. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ìtọ̀ ṣúgà ó jẹ́ gẹ́gẹ́ bí àrùn tí kò yọ ọmọdé sílẹ̀, tí kò yọ àgbà sílẹ̀, kò yọ obìnrin sílẹ̀, bẹ́ẹ̀ ni kò yẹ ọkùnrin sílẹ̀. Àrùn ìtọ̀ ṣúgà yìí ó jẹ́ àrùn tó jẹ́ wípé tí a bá wò ó nínú ẹ̀jẹ̀, ó ní ìwọ̀n tó yẹ kí ṣúgà kó wà lágọ̀ọ́ ara, especially nínú ẹ̀jẹ̀. So tí ṣúgà yìí tó bá ti kọjá ìwọ̀n tó yẹ kó wà nínú ẹ̀jẹ̀, òun la ń pè ní àrùn ìtọ̀ ṣúgà. Because ẹ̀jẹ̀ yìí, kíndìnrín wa, bí ẹ̀jẹ̀ ṣe ń rìn kiri lágọ̀ọ́ ara tó ń wọ kíndìnrín, inú kíndìnrín, inú ẹ̀jẹ̀ yìí náà ni kíndìnrín ti máa mú eléyìí tó jẹ́ ìtọ̀ tí a máa ń tọ̀ jáde, tó dẹ̀ jẹ́ pé àwọn kan tí ò dáa lára náà a máa tọ̀ jáde. Bẹ́ẹ̀ tí ṣúgà yìí tó bá ti kọjá ìwọ̀n tó yẹ kó wà, tá a bá wá ń tọ̀, ṣúgà yẹn ó máa wá pọ̀ tó jẹ́ wípé ó lè máa wá jẹyọ nínú ìtọ̀ tí a ń tọ̀ jáde, tí orúkọ rẹ̀ fi jáde tán fi ń pè ní ìtọ̀ ṣúgà nìyẹn. Gẹ́gẹ́ bí nínú orúkọ yẹn nínú àlàyé mo fẹ́ kẹ́ ẹ wò ìtọ̀ ṣúgà yẹn ni pé ìtọ̀ yìí ṣé bí téèyàn bá tọ̀ wá á máa dùn ni, torí àwọn ẹlòmíì pàápàá wọ́n máa sọ pé téèyàn tó bá ní ìtọ̀ ṣúgà pé tó bá tọ̀ síbì kan èèrà lè máa bò. Mo fẹ́ bèèrè ṣé òótọ́ ni àti pàápàá jùlọ báwo gan ló ṣe máa jẹyọ téèyàn máa fi lè sọ pé ẹni yìí ó ní ìtọ̀ ṣúgà bí èèyàn lè ṣàkíyèsí ẹ̀ fún ara rẹ̀. Ẹ ṣé fún ìbéèrè yìí. Ọ̀dọ̀ ó ní àwọn kòkòrò tó jẹ́ wípé tẹ́ bá kó ṣúgà sílé, tẹ́ bá ṣí wọn kalẹ̀, tẹ́ bá débẹ̀ àwọn kòkòrò kéékèèké yẹn ẹ máa rí wọn nínú ṣúgà. Then téèyàn bá ní àrùn ìtọ̀ ṣúgà tó bá ń tọ̀ nígbà mìíràn, ẹ máa rí pé ìtọ̀ yẹn á máa wó bíi pé ọṣẹ. Ọ̀dọ̀ kò ń ṣe ṣúgà nìkan ló máa ń kọ́ sí kí ìtọ̀ máa wó. Téèyàn bá tún ní protein, àwọn tó ń pè ní ẹ̀yà oúnjẹ kan náà nìyẹn, ó lè tún mú kí ìtọ̀ máa wó. So ìgbà tí èèyàn bá ń tọ̀ tó tọ̀ kalẹ̀
tó padà débẹ̀ ní bóyá ìṣẹ́jú mẹ́ta ìṣẹ́jú mẹ́rin tó jẹ́ pé ibi tí àwọn kòkòrò yẹn bá wà tí ò bá jìnnà síbẹ̀ tó ń bá wá síbẹ̀ tó wá tẹ̀sí pé ṣúgà wà nínú ìtọ̀ yìí wọ́n lè wà kẹrin. ṣùgbọ́n téèyàn bá fẹnu kàn tó dẹ̀ yẹ pé kò ń ṣe nǹkan tí a lè fi objectively ká ló sọ pé a fẹ́ fi test pé ok torí pé mo ní ìtọ̀ ṣúgà mo fẹnu kàn ìtọ̀ mi. ọ̀dọ́ ó ti ní ara àwọn tó jẹ́ pé à ń ṣètọ́jú fún tó wá sí ọ̀dọ̀ wa tó sọ wípé ìgbà tó ń tọ̀ òun fẹnu kàn ìtọ̀ yẹn wò pé ìtọ̀ ń dùn. gbọ́tẹ́ bá wo ayé àtijọ́ ó lóríṣiríṣi àwọn àìsàn tó ń ṣe àwọn èèyàn tó ní pé kán tọ̀ ìtọ̀ àárọ̀ kán mú wọ́n gbé mu. so ní ipa àwọn nǹkan wọ̀nyí àwọn mìíràn lọ pé ìgbà tó ń tọ̀ ìtọ̀ wọn wọ́n mú rí bẹ́ẹ̀ kò dùn ó ní bó ṣe rí lẹ́nu bẹ́ẹ̀ náà wọ́n tọ̀ ìtọ̀ wọn wọ́n rí pé ìtọ̀ yẹn wá dùn bákan náà. so àwa àfẹnu kàn rí ṣùgbọ́n ó ní àwọn oríṣiríṣi àyẹ̀wò tá a máa ń ṣe láti inú ìtọ̀ tá a fi mọ̀ pé ṣúgà wà nínú ìtọ̀ yìí. ọ̀ ká wọnú ẹ̀jẹ̀ ká sọ pé ókè ṣúgà yẹn ju ìwọ̀n tó yẹ kó jẹ́ lọ nínú ẹ̀jẹ̀. ẹ ṣeun fún àlàyé yẹn. ẹ jẹ́ ká wá wò àrùn ìtọ̀ ṣúgà yìí ó dà ń pé oríṣiríṣi. ó dà ń pé àkọ́kọ́ náà ni diabetes mellitus ó dà ń pé èyí tó pọ̀ jù. oríṣiríṣi ìpele wo ni àrùn ìtọ̀ ṣúgà yìí tó pín sí. ẹ ṣe olóòtú tá a bá ní àrùn ìtọ̀ ṣúgà diabetes mellitus ó pé tí oríṣiríṣi tá a bá ní ká wò ó lákòópọ̀ àwọn mìíràn á sọ fún yín pé oríṣi mẹ́ta tẹ́ bá tẹ̀ wo àwọn ìwé tó yẹ pé wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́yìn rí àwọn mìíràn á sọ fún yín pé oríṣi méjì bẹ̀tẹ̀ bá tún wá wo àwọn ìwé tó ṣẹ̀ṣẹ̀ tún kọ́ ń sìn àwọn mìíràn sọ pé ó pé oríṣi mẹ́ta pẹ̀lú àwọn kéékèèké kan tó wà ní abẹ́ rẹ̀ ó mìíràn sí pé ó ju bí oríṣi mẹ́ta lọ ṣùgbọ́n lákòótán a lè sọ wípé oríṣi mẹ́ta ni. àkọ́kọ́ nínú rẹ̀ òun là ń pè ní diabetes mellitus type 1 ìkejì à ń pè ní type 2 diabetes mellitus ìkẹta tó jẹ́ eléyìí tá à ń pè ní gestational diabetes. ìyẹn ni diabetes nípò ìlóyún. àwọn tó bá ti lóyún ipò ìlóyún then kí n sọ̀rọ̀ lórí wọn kí n kàn fẹ́nu bà wọ́n ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. ṣẹ́rí diabetes type 1 tá à ń sọ̀rọ̀ nípa yìí ìyẹn jẹ́ eléyìí tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá máa ń rí pẹ̀lú àìsàn wọ̀nyí ó jẹ́ bí àwọn ọmọ kékeré láti bí ọmọ ọdún 30 ọdún àbí 40 ọdún sísàlẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn tó ní wọn ò pọ̀ tó àwọn tó ní type 2 because type 2 yẹn náà máa ń àwọn tó máa ń affect àwọn àgbàlagbà láti bí ọmọ ọdún 45 sókè. ìyẹn ò ní wípé eléyìí tá a sọ pé type 1 tó ń affect ọmọdé jù kò lè ṣe àgbàlagbà náà. eléyìí tó dẹ̀ sọ pé ó ń ṣe àgbàlagbà kò ń ṣe pé kò lè ṣe ọmọdé bẹ́ẹ̀ nítorí pé àwọn ìwé tí àwa ti kà pẹ̀lú gbogbo àwọn research táwọn èèyàn ti ṣe ìwádìí arímọ̀ wípé ní about 90 to 95% àwọn diabetes tá bá kó gbogbo wọn papọ̀ ó máa jẹ́ bí type 2 tí mo sọ. so only type 2 yẹn ló pọ̀ jù. only about 5 to 10% ní type 1 tá a ṣe sọ. so the type 1 yìí kí ló yí reason tá a fi ń pè ní type 1 because ní ẹ̀yà ara ó ní nǹkan tá a ń pè ní pancreas bóyá bíi òróòro la lè pè ní Yorùbá. pancreas yìí òun ló máa ń ṣe orísun fún nǹkan tó dàbí kọ́kọ́rọ́ tó máa ń mú ṣúgà kúrò nínú ẹ̀jẹ̀ láti wọnú àwọn ẹ̀yà ara lọ. so ẹ̀yà ara náà nǹkan tá a pè ní cells gbogbo nǹkan tá a ń rí lára lónìí bó bá jẹ́ ojú ni ọ̀pọ̀lọpọ̀ cells wọ̀nyí ló parapọ̀ láti fọ́ọ̀mù ojú wa ọ̀pọ̀lọpọ̀ cells wọ̀nyí ló parapọ̀ láti fọ́ọ̀mù ẹnu wa ọ̀pọ̀lọpọ̀ cells wọ̀nyí ló parapọ̀ láti fọ́ọ̀mù apá fọ́ọ̀mù ẹsẹ̀. àwọn cells wọ̀nyí kí ni wọ́n ń lò agbára tí wọ́n ń lò láti jẹ́ ká lè sọ̀rọ̀ ká lè fojú wa ríran ká lè yàgbẹ́ ká lè jẹun agbára wọ̀nyẹn ó ń wá láti inú ṣúgà. ṣúgà yìí dẹ̀ ń wá láti inú oúnjẹ tí a ń jẹ. tá a bá jẹ iṣu tá a bá jẹ ẹyin
àbí tá a bá jẹ ẹ̀bà àbí iyán, tí a bá ṣe oúnjẹ wọ̀nyí tó bá ṣe ń digest, ibi tó máa parí sí tó ń pè ní end product bẹ́ẹ̀ni. òun ni sugar tó bá jẹ́ ti carbohydrate. bẹ́ẹ̀ tó bá jẹ́ ti protein, end product eléyìí tó máa parí sí tí ó yẹ pé ó jẹ́ bí èdè tí àwọn ẹ̀yà ara wọ̀nyí tí wọ́n gbọ́. So ìparí ti carbohydrate ó jẹ́ sugar yẹn, ìparí ti protein ó jẹ́ amino acid. So tá a bá ti jẹ sugar wọ̀nyí ló máa wá wọnú ẹ̀jẹ̀. So inú ẹ̀jẹ̀ tí sugar yìí wà òun láwá tó bá ti rìn kiri ẹ̀jẹ̀ yẹn ló máa ń rìn kiri. Bí ẹ̀jẹ̀ yẹn ṣe ń rìn kiri, àwọn cells wọ̀nyẹn máa píìkì eléyìí tó jẹ́ oúnjẹ tó máa ń fún wọn lágbára tó jẹ́ sugar yìí nínú rẹ̀. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ tí a ń sọ yìí òun là ń pè ní insulin. Mi ìmọ̀ kan tá à ń pè ní Yorùbá, insulin la máa ń pè. Insulin yìí ló jẹ́ kọ́kọ́rọ́ tó jẹ́ pé tí ẹ bá ti jẹun tán, tí gbogbo rẹ̀ tó bá ti digest, tó ti wálẹ̀, tó ti wá jẹ́ pé òkè eléyìí tó fẹ́ wọnú ẹ̀jẹ̀ yẹn ó ti wọnú ẹ̀jẹ̀ tó jẹ́ pé sugar là ń sọ ń sìn, tí sugar yẹn ti wọnú ẹ̀jẹ̀. Insulin yìí òun ló máa wá jẹ́ bí kọ́kọ́rọ́ tó máa ṣí lẹ̀kùn àwọn cells yẹn tí wọ́n á fi rí sugar tó máa fún wọn lágbára yìí. Insulin yìí, pancreas tí mo sọ lẹ́ẹ̀kan bí òróró yẹn, òun ló dẹ̀ máa ń ṣe òun ló máa ń pèsè, òun ló máa ń produce insulin yìí. Now tá a bá padà sí àwọn oríṣiríṣi diabetes díẹ̀ tá a ń sọ, type 1 yìí ó fi yé wa pé insulin, pancreas tó ń ṣe tó ń pèsè insulin yìí kò ṣiṣẹ́ dáadáa. Bóyá ìgbà tó ń bí wọn ó ní oríṣiríṣi àwọn nǹkan tó lè yẹ pé ó affect pancreas, bí a kò fọ́ọ̀mù dáadáa, àbí ìgbà tó fọ́ọ̀mù ó lè ní àwọn oríṣiríṣi bí àìsàn tó ń pè ní infection tó lè affect ẹ. Ó dẹ̀ tún lè lóríṣiríṣi àwọn nǹkan míì náà tó tún lè affect insulin yẹn. So now insulin yẹn ó tún ní àwọn cells tiẹ̀ tó wà nú ẹ̀ tó yẹ kó máa ń pè ní islet cells. Àwọn yẹn gangan ni cell tó máa ń produce insulin yẹn. Apart from the fact wípé pancreas yìí ń produce insulin, ó tún láwọn nǹkan tó tún produce tó máa help wa láti digest oúnjẹ, bẹ́ẹ̀ ìwọ̀n yẹn kò ń ṣe fún tọjọ́ òní. So tí insulin yìí, tí pancreas yẹn tó bá wà by any means tí ò ṣiṣẹ́ dáradára láti even produce insulin yìí, then ìyẹn là ń pè ní type 1. Bẹ́ẹ̀ type 2 ó mì ní pé because kí n tó lọ sí type 2, reason yẹn sọ pé type 1 yẹn téèyàn bá wà ní ọmọdé sí ọ̀dọ́ tó bá nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ti máa rí oríṣiríṣi àwọn àmì tẹ́ lè fi mọ̀ wípé èèyàn báyìí ó possible sí ẹ tètè máa rí àmì yẹn ju the second one lọ. Nǹkan tó dẹ̀ máa ń kọ́ sí type 1 yẹn ná basically kò síyàn tó mọ̀, a lè pinpoint pé nǹkan báyìí ló mọ̀, bẹ́ẹ̀ ó ní àwọn other factors. Ìyẹn ni pé type 2 yẹn ó yára hàn, type 1 yára hàn lára ju type 2 lọ. Type 2 yẹn ó máa ń fara pamọ́ sínú ara. So type 2 yìí, ìyẹn mean pé okay bóyá pancreas yẹn ó ń produce insulin, bóyá insulin yẹn lè má pọ̀ tó bó ṣe yẹ, or kó pọ̀ tó, ṣùgbọ́n insulin yìí náà kó tó lè ṣílẹ̀kùn ó dàbí key ni. Ibi tó wà yẹn ó ní key yẹn ó gbọ́dọ̀ níbi tó máa wọ̀ tó máa fix sí kó tó lè ṣí. Ìyẹn náà ló jẹ́ bí receptor. Insulin yẹn ní receptor tiẹ̀ lára oríṣiríṣi àwọn cells wọ̀nyí. So bóyá by virtue of anything tó lè mú kí receptor ibi tá a fẹ́ kí sí kọ́kọ́rọ́ sí, for example tí kọ́kọ́rọ́ bá wà lọ́wọ́ wa, bóyá àwọn ọmọ wa wọ́n ṣeré wọ́n lọ mú kọ́kọ́rọ́ tí ò ń ṣe kọ́kọ́rọ́ yẹn wọ́n lọ kì í sí àwọn ti da setting ẹ̀ rú, ọ̀ kí kọ́kọ́rọ́ yẹn kó kán sí lẹ́nu. Ṣé mo pé tẹ bá mú kọ́kọ́rọ́ tí yín wá tẹ bá fẹ́ kì í sínú rẹ̀ kò lè wọlé. So now ó mì ní wípé kọ́kọ́rọ́ yẹn tó jẹ́ bí receptor insulin ó wà ń bẹ̀ bẹ́ẹ̀ kò wà sensitive sí insulin tó tiẹ̀ wà ń produce. So now tí insulin yẹn tí kọ́kọ́rọ́ yẹn receptor yẹn ò bá ti wà sensitive sí insulin tó ń produce, ó mì ní pé insulin ò lè kó ṣúgà kó wọnú. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So àwọn bí ọ̀rọ̀ ìtọ̀ ṣúgà bó ṣe máa ìlànà yes. So but ẹlẹ́kẹta
nínú rẹ̀ tó jẹ́ ti gestational diabetes tó jẹ́ pé ìgbà téèyàn bá lóyún nìyẹn máa ń. ìyẹn ó dẹ̀ tún jẹ́ pé obìnrin nìkan ló sábà máa ń ṣe obìnrin nìkan ló ń lóyún òun la fi ń pè ní gestational mean pé oyún. So ìyẹn the same process bíi type 2 náà ìyẹn ṣe rí bẹ́ẹ̀ ìyẹn ó máa ń jẹyọ nígbà tóbìnrin bá wà nípò ìlóyún. kí ló kó tó di pé kí ló máa ń fà á tí ìyẹn máa fi ń jẹyọ ní ìgbà tóbìnrin bá wà nù ṣé látàrí nǹkan tóbìnrin jẹ nípò lóyún ni àbí bóyá type 1 àbí type 2 ti wà lára ẹ̀ tẹ́lẹ̀ tí ò ṣàkíyèsí tó wá di pé ìgbà tó wá lóyún ló ṣẹ̀ jáde. ẹ ṣe ṣẹ̀rí tó bá jẹ́ pé èèyàn yẹn ó ti ní ìtọ̀ ṣúgà tẹ́lẹ̀ kó tó lóyún a ní pè ní gestational diabetes a kàn lè pè ní bóyá chronic diabetes tó ti wà ńbẹ̀ tipẹ́ kó tẹ̀ tún di pé èèyàn yẹn lóyún reason nìyẹn tó yẹ pé tí aláboyún bá dé ara àwọn ètò tí a ní kó lọ ṣe especially tá a bá ń notice wípé ó láwọn kan tí màá tún sọ fún yín later tó yẹ kẹ́ máa fi mọ̀ pé tóbìnrin bá wá sọ̀dọ̀ yín ní ọjọ́ pé ó ní àwọn risk factor tẹ́ ẹ lè sọ pé kí ẹ lọ ṣàyẹ̀wò báyìí bẹ́ẹ̀ tóbìnrin bá lóyún tí ò ní rí tó yẹ pé ìgbà tó wà nípò ìlóyún yẹn ló ní yes so ìyẹn ni ṣẹ́rí insulin tí mo ń sọ lẹ́ẹ̀kan láwọn kan tó ń pè ní hormone bí àwọn chemical tó yẹ pé Ọlọ́run ti fi sí wa lára ó ní oríṣiríṣi àwọn ẹ̀yà ara tó yẹ pé wọ́n produce tiwọn lára. ṣẹ́rí dókítà Adéwálé ẹ má bínú mo fowó àtọmọdé yín lẹ́nu kó tó di pé ó tẹ̀síwájú náà àlàyé yín ẹja dókè lọ́hùn tó ẹ̀yin aráalé jẹ́ kí aya sáré dókè lọ́hùn bí a bá padà dé a ó máa tẹ̀síwájú pẹ̀lú dókítà wa mo dẹ̀ lérò pé ẹ̀ ń gbádùn bí wọ́n ṣe ń yànnàná àrùn ìtọ̀ ṣúgà tá à ń pè ní diabetes fún yín ẹja dókè lọ́hùn à ń padà bọ̀. káàbọ̀ padà sórí ètò yín ètò wa ìlera lọ́rọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa ẹ̀yin bá wa lẹ́nu ètò yìí náà ni àlejò mi tòní òun náà ni dókítà Adéwálé Adélẹ́yẹ Samuel àwọn ló ti ń bá wa pẹ̀kẹ́lu àkòrí nǹkan tá a mú wálé ni àrùn ìtọ̀ ṣúgà òun náà là ń wò táwọn olóyìnbó ń pè ní diabetes mellitus wọ́n dẹ̀ ti ń bá wa yànnà náà láti àárọ̀ wọ́n ti sọ pé ó wà ní ìpele pàápàá jùlọ ìpele bíi 3 náà ti là kalẹ̀ fún wa wọ́n ní type 1 wa type 2 wa wọ́n dẹ̀ ní gestational diabetes náà wà ìyẹn ìtọ̀ ṣúgà tó máa ń ṣẹlẹ̀ ní tí obìnrin bá wà nínú oyún. ẹ ṣeun dókítà wa ẹ kú ìkàlẹ̀ ẹ̀ẹ́dẹ̀kú ọ̀rọ̀ látàárọ̀ ẹ bá wa tẹ̀síwájú náà àlàyé yín ẹ ń ṣàlàyé gestational diabetes ẹ ń sọ̀rọ̀ nípa insulin bẹ́ẹ̀ ni bóyá kẹ́ mọ̀ láti bẹ̀. ok ẹ ṣe nǹkan tí mo ń gbìyànjú àti sọ ni wípé gbogbo àwọn ẹ̀yà tó wà lára wa ó ní àwọn tó yẹ pé Ọlọ́run dá sí wa lára tó yẹ pé ó ní bí kẹ́míkà tó ń ṣiṣẹ́ lára tó yẹ pé oríṣiríṣi ẹ̀yà ara ó ń pèsè tiwọn insulin náà ó wà lára àwọn kẹ́míkà yẹn apart from this insulin tí obìnrin bá ti wà nípò ìlóyún ó ní àwọn kẹ́míkà tá à ń pè ní hormones yẹn náà tó yẹ pé téèyàn bá ti wà nípò ìlóyún hormone yẹn òun ni ó ń jẹ́ kí obìnrin rí menstruation nǹkan oṣù rẹ̀ mọ́ òun láyé kan máa ní feeling pé ó dàbí pé ọmú wọn ń ṣe bákan bákan so that láti lè pèsè àyè sílẹ̀ nítorí pé ọmọ ń bọ̀ so hormone tó jẹ́ pé ó ń secrete nígbà tó obìnrin lóyún yìí so àwọn hormone yẹn wọ́n ní ó ní wọ́n ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú insulin so ìbáṣepọ̀ tó ní pẹ̀lú insulin àti receptor insulin yẹn kò ní jẹ́ kí insulin yẹn at that point kó lè push ọ̀rẹ́ mo sọ pé key ní láti mú ṣúgà kúrò kò ní jẹ́ kó lè ráyè ṣiṣẹ́ rẹ̀ déédéé bóyá kó ṣiṣẹ́ so most of the time irú àwọn hormones wọ̀nyẹn mi lè tí n bá ń dárúkọ wọn sì ó máa dàbí grammar ni so irú àwọn hormones wọ̀nyẹn I expect pé tóbìnrin bá ti bímọ tán tí àwọn hormone yẹn tí wọ́n ti ń padà sí àyè wọn tó ti ń wálẹ̀ tí eléyìí tó wà mẹ́ kóbìnrin tó lóyún tó padà wá I expect pé obìnrin yẹn náà ó máa padà sí ipò tó wà tẹ́lẹ̀ láì ní ìtọ̀ ṣúgà ṣùgbọ́n obìnrin tó bá ti ní ìtọ̀ ṣúgà nínú oyún ó wà at risk of
developing the type 2 diabetes later. Because tẹ́ bá gbọ́ nínú ìgbà tí mo sọ lákọ̀ọ́kọ́ pé type 2 yẹn the same process ni pẹ̀lú gestational. So obìnrin tó bá ti ní type 2 yẹn tó bá ti ní gestational rí later in life maybe 10 years 20 years later ó wà at risk of coming down with type 2. Then obìnrin tó bá dẹ̀ ti ní gestational diabetes tí wọ́n bá ṣàyẹ̀wò kán mọ̀ pé ó ní kán lè fún ní ìtọ́jú tó péye ó lè affect ọmọ tó gbé sínú ó tẹ̀ lè mú ọmọ yẹn kú tí wọ́n bá tiẹ̀ mọ̀. So most of the time àwọn tó bá ní diabetes àwọn ló máa ń bí ọmọ tó máa ń tóbi tá a máa ń pè ní big baby. Then tẹ́ ẹ bá dẹ̀ tètè ṣàyẹ̀wò rẹ̀ kẹ́ mọ̀ pé ìyá yìí tó lóyún yìí ó ní diabetes ká lè máa fún ní ìtọ́jú tó péye so that tá a bá dẹ̀ fẹ́ bí ọmọ yẹn náà ó tún ní àwọn ìtọ́jú tó yẹ ká fún ọmọ yẹn because láì jẹ́ bẹ́ẹ̀ ọmọdé yẹn lè tún ó lè fàyè ńlẹ̀ within the shortest period of time after tán bá ti bí wọn. Ẹ ṣeun kó tó di pé a ó padà lórí gestational diabetes torí bóyá nítorí mo jóbìnrin ṣá mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè ní àárín yẹn àmọ́ mo fẹ́ ká sáré tẹ̀síwájú ẹ jẹ́ ká wo àwọn àmì èyí táwọn olóyìnbó ń pè ní signs and symptoms tí a lè rí lára èèyàn kíyàn tiẹ̀ tó ṣàyẹ̀wò àwọn nǹkan tó lè jẹyọ lára bóyá obìnrin ni bóyá ọkùnrin ni bóyá ọmọdé ni o tá a fi lè sọ pé ó ṣeé ṣe kí ẹni yìí kó ní àrùn ìtọ̀ ṣúgà. Ok, ẹ ṣe tí èèyàn bá ní ìtọ̀ ṣúgà ó ní oríṣiríṣi àwọn àmì tó jẹ́ pé èèyàn yẹn lè rí àwọn tó jẹ́ pé tíyàn yẹn bá sọ pé òun rí àmì báyìí òun rí àmì báyìí òun rí àmì báyìí tó jẹ́ pé ẹ̀yin as dókítà ẹ sọ pé no ẹ jẹ́ kó lọ ṣe nǹkan báyìí báyìí àwọn àmì yẹn pín sóríṣiríṣi ó ní ìmí tó jẹ́ pé téèyàn yẹn bá bẹ̀rẹ̀ sí rí ó tẹ̀lé máa take note kó má kà á sí because nǹkan tó ṣẹlẹ̀ ní this part of the world tá a wà àwọn èèyàn kì í lọ ilé ìwòsàn wọn kì í lọ fún àyẹ̀wò wọ́n ti lè ní diabetes fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kan máa mọ̀. ìgbà tó ń bá bẹ̀rẹ̀ sí wá ń come down with complications now àwọn àmì tó tún wà tó yẹ pé ó wà pẹ̀lú complication àwọn èèyàn wà ìyẹn tún wà lẹ́gbẹ̀ẹ́ kan ó wà lẹ́gbẹ̀ẹ́ kan àwọn àmì wà tó yẹ tí èèyàn bá ní tí ò bá tí kọjá sí ibi tó yẹ pé ó ti lágbára díẹ̀ yes irú àwọn àmì báyìí ni pé èèyàn yẹn ó kàn lè pé òun mọmi ju bóun ṣe ń mọmi tẹ́lẹ̀ ìyẹn là ń pè ní polydipsia èèyàn míì á rí i pé òun tọ̀ ju bóun ṣe ń tọ̀ lọ tẹ́lẹ̀ bóyá èèyàn míì bóyá tẹ́lẹ̀ bó ṣe ń tọ̀ within láàárọ̀ kílẹ̀ tó ṣe ó lè jẹ́ pé ìgbà mẹ́rin ó lè jẹ́ pé ó increase sí ìgbà mẹ́jọ. tí kì í dẹ̀ ń ṣe pé omi ló mu jù. yes tí kì í ṣe pé omi ló mu jù tó bá mu omi tó bá yẹ pé àsìkò táwa àsìkò ọ̀gbẹlẹ̀ tí òǹgbẹ wà tó bá mu omi tó mu omi because sometimes tó bá wò pé òkè àsìkò ẹ̀gbẹlẹ̀ ní tẹ́gbẹ̀lẹ̀ bá wá ó normal kéèyàn mu omi dáadáa kó lè rehydrate ara ẹ̀ but sometimes tómi yẹn bá ti ń pọ̀ jù most of wọn ò ní ṣàkíyèsí wọ́n á máa mumi jù wọ́n á dẹ̀ máa tọ̀ jù èèyàn tó jẹ́ pé tẹ́lẹ̀ lè jẹ́ ìgbà kan ló máa jí lóru kílẹ̀ tó mọ́ kó tọ̀ ó lè di pé ó ń jí nígbà 4-5. láti tọ̀. àwọn míì lára wọn ebi á máa pa wọ́n wọ́n á máa jẹun gan bíi ikán so irú àwọn àmì wọ̀nyí èèyàn míì á bẹ̀rẹ̀ sí máa rẹ̀ wọ́n èèyàn míì ojú ẹ̀ á máa yí so oríṣiríṣi àwọn kan bẹ́ẹ̀ èèyàn míì gbogbo àwọn skin àwọ̀ ara so ó ní bó ṣe máa gbẹ á dry skin so irú àwọn nǹkan wọ̀nyí ni àwọn tíyàn lè rí tàbí sọ pé bí ẹkẹ́ni ṣọ́ra o yes tó bá jẹ́ èèyàn tó ní òye á lè sì mọ̀ pé òun nídìí àti lọ rí dókítà òun ṣùgbọ́n àwọn nǹkan tá à ń rí ní àyíká ọ̀dọ̀ tiwa gbogbo ìgbà tí àwọn eléyìí tí mo sọ yìí ń ṣe wọn tẹ̀ ní fọkàn sí pé ó ní nǹkan tó ṣe wọ́n torí wọ́n lè lọ oko wọ́n lè lọ bí iṣẹ́ wọ́n lè ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó ń ṣe ìgbà tó bá ti wá ń wá tó ti wá ń bọ́ sí eléyìí tó le eléyìí tó le yẹn náà tún ní oríṣi méjì ó ní nǹkan tó lè present bí acute phase ó lè tó yẹ pé at least kò ń ṣe bí acute phase tó yẹ pé díẹ̀ bí complications tí mo sọ èèyàn míì kàn lè dé èèyàn míì lè dédé dákú
kán gbé wá kán rọ̀ṣẹ̀ wá sí ibi tá accident and emergency. Irú àwọn yẹn tó bá dé ó ní àwọn nǹkan tí dókítà á wò tá a fi mọ̀ pé no ẹ jẹ́ kán lọ ṣe nǹkan báyìí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ àwọn tó yẹ pé kò ní jọ mélòó tí èèyàn fi lè kàn déédéé dákú àbí kó déédéé ṣubú kán rọ̀ṣẹ̀ wá irú àwọn yẹn èèyàn míì ó lè jókòó lọ pé dókítà ẹsẹ̀ òun dà pé pajápajá mú un èèyàn míì á jókòó á ní dà pé òun wọ ìbọ̀sẹ̀ sẹ́sẹ̀ tó bá rìn lọ ìgbà míì tó bá rìn á dà pé òun rìn lórí àwọn ice block irú àwọn yẹn ní complications ó ti setting èèyàn míì á ní pé ẹsẹ̀ òun méjèèjì ó dà ìgbà tó ń kó sínú iná àbí dà pé ó wà nínú ata èèyàn míì á ní ọdún bá ti dọwọ́ ọ̀rọ̀ lẹ́dí pé tẹ́sẹ̀ yẹn ṣe máa ń ṣe nígbà tó wà nínú iná á gbómi sí bucket á kọ́ ẹsẹ̀ sí still wọn ní pàpà fẹ́ lọ ilé ìwòsàn ọ̀dọ́ kò ń ṣẹ̀bi wọn nítorí pé mo rò pé awareness yẹn náà kò tí tí ì sí tó because ní part of the world táwa wà tí ò bá jẹ́ pé pain tó wà unbearable àbí ẹ̀jẹ̀ jáde tí wọ́n try àti stop tí ò stop àbí ó ní nǹkan tó yẹ pé ó mú ta bá ń lọ ń gbòòrò káwọn pé akíndélé ìgbé àwọn èèyàn ní wá sí ilé ìwòsàn. ìyẹn ni pé àwọn èèyàn máa rí àwọn ẹlòmíì tẹ́ pé wọ́n á pé látòrí délẹ̀ àmọ́ nǹkan kan wà lára àwọn tó ń ṣe wọ́n àmọ́ torí pé wọ́n jẹ́yàn kan tẹ́ pé wọn kì í lọ sí ilé ìwòsàn lóòrèkóòrè ó jẹ́ kán wò pé ara wọn pé ìyẹn ni pé ó léwu pé ká máa ṣe àyẹ̀wò ní bí ìgbà wo. nǹkan tá a máa ń sọ káwọn èèyàn máa ṣe àyẹ̀wò lóòrèkóòrè ó ní àwọn research tí àwọn èèyàn míì ṣe níbi àwọn òkè òkun tó ń sọ pé èèyàn tó bá ní diabetes àbí tó ká máa ṣe àyẹ̀wò at least bí ọ̀sẹ̀ méjì ẹ rí àwọn dókítà yín gbogbo nǹkan tá à ń sọ yìí láti ṣe test fún ìtọ̀ ṣúgà kò ń ṣe nǹkan tó gbowó lọ títí àwọn èèyàn míì wọ́n ní owó tó lè fi ra nǹkan tá a máa fi ń ṣe ṣúgà àwọn fi ń test ṣúgà wọ́n lè ra wọ́n gbé sílé yes especially àwọn táwa ń tọ́jú tó ní à á bá wọn sọ̀rọ̀ à á gbà wọ́n níyànjú kán rà kán ní sílé so that ibi tó bá ń gbé tó bá jìnnà sí ọ̀dọ̀ dókítà wọn tán dẹ̀ wà tá a fi wọ́n sórí oògùn tí wọ́n ń lò à á sọ wọn ẹ máa check ẹ̀ bí àárọ̀ ọ̀sán alẹ́ àbí àárọ̀ àti alẹ́ anything tẹ́ bá ń get à á sọ fún wọn value eléyìí tó yẹ pé ó normal eléyìí tó yẹ pé ó kù díẹ̀ káàtó àbí eléyìí tó bá tẹ́lẹ̀ fi wá sí hospital. ẹ ṣeun nínú àlàyé yín lẹ́ẹ̀kan ẹ sọ nǹkan kan pé àrùn diabetes ipò kínní ti alákọ̀ọ́kọ́ yẹn pé ó máa ń ṣọmọdé tá bá ní ká wò kí la lè sọ pé ẹ mọ̀ pé nínú àrùn diabetes bóyá ká kọ́kọ́ wò pé kí gan ló máa ń fà á kí ló ń fa àrùn diabetes irú ìgbésí ayé wo ló ń fà á irú ṣé oúnjẹ la máa sọ ni o ṣé ìgbé ayé ni àbí ẹ yẹ ká kọ́kọ́ wò ná kó tó di pé mo béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè kí gan ló máa ń fa àrùn diabetes. ẹ ṣe àkọ́kọ́ tẹ́ bá wò nígbà tí mo ń try àti sọ̀rọ̀ nípa ti type 1 mo sọ nǹkan tó ń fà á tí mo sọ pé bíi pancreas yẹn ó lè máa develop dáadáa bí ó develop ẹ kó ní àwọn infections kankan tó so ìyẹn but the other one although a lè wo nǹkan tó ń fa diabetes ká máa wo ìlànà ìdílé ó láwọn kan tá à ń pè ní history àwọn family background pé ìdílé yín o ṣé ó níyàn tó ní rí tí bàbá rẹ̀ bá ní tí ìyá rẹ̀ bá ní àbí tí ẹ̀gbọ́n àbí àbúrò obìnrin àbọ́kùnrin tó bá ní èèyàn yẹn a gbọ́dọ̀ fojú tó because ó possible kéèyàn yẹn kò ní tí ò bá ṣọ́ra especially ó ní àwọn lifestyle tó yẹ pé ó predispose èèyàn sí because ìdí nìyẹn tó yẹ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tó ń fa either type 1 or type 2 àkọ́kọ́ wo family ilé tá a pè ní genetics àwo gene wọn àwo study genetically àwo láti pa ìyẹn àtúnwò environmental factors ibẹ̀ yẹn ni ìgbé ayé tá ń gbé àwọn oúnjẹ tá ń jẹ àtàwọn nǹkan gbogbo tá ń ṣe ibẹ̀ ló wà so nípa ti genetic part of it òun ni mo ti sọ pé òkè tó bá wà ní ìdílé tó ń ràn ní ìdílé bí adáàdì ẹ ní àbí mọ́mì ẹ ní ìwọ mọ̀ yes
and then kí n tó lọ ó ní ìkan tó yẹ pé a tó máa ń pè ní impaired glucose tolerance, ìyẹn bí borderline ó wà láàrin normal àti diabetes. So àwọn èèyàn míì tá a bá ṣe test fún wọn tá a bá rí pé borderline yẹn náà wọ́n wà láàrin àti ní diabetes àti láti normal, tá a bá sọ fún wọn pé ok ẹ change ìgbé ayé yín, èèyàn tó bá mu sìgá pé má mu sìgá mọ́, ìwọ tó yẹ pé tó bá jí láàárọ̀ tó bá jẹun tán o sùn o ní eré ìdárayá kankan tó ń ṣe, tá a bá advice òun láǹpẹ̀ ní sedentary lifestyle, tó bá jẹun tán wàá kàn jókòó jẹ chocolate jẹ everything wàá jókòó o ní ṣe. So irú àwọn wọ̀nyẹn tó bá tẹ̀ wà ní borderline ó easy fún wọn láti kọjá sí the other side wọn ti ní diabetes. So now tá a bá ní ká wo nǹkan tí mo sọ then mo tún sọ lẹ́ẹ̀kan pé type 2 yẹn èèyàn tó bá lóyún nígbà tó wà nípò ìlóyún tó ní gestational diabetes ó wà at risk àti come down with type 2 diabetes. So àwọn oúnjẹ tá ń jẹ náà nígbà míì àwọn oúnjẹ tó ní tá ń pè ní bíi very high glycemic index tó yẹ pé ṣúgà tó wà nínú wọn ó pọ̀ gan. So irú ìwọ tó ti sọ fún pé dáàdì mi ó ní kíní rí o mọ́mì mi ní kíní ẹ̀gbọ́n mi àbábúrò mi, so now I advise ẹ pé ok irú àwọn oúnjẹ báyìí báyìí kó máa jẹ irú àwọn oúnjẹ báyìí, although ayé àtijọ́ náà pé ẹ má jẹ oúnjẹ báyìí ẹ má jẹ oúnjẹ báyìí torí diabetes, but ayé òde òní. Gbogbo nǹkan ti wà modified. Yes ní sọ pé because at the end of the day wàá sọ pé má jẹ oúnjẹ báyìí, at the end of the day patient á tún wá lọ come down pẹ̀lú another disease tó yẹ pé ó jẹ́ bí deficiency àwọn oúnjẹ tó yẹ kó jẹ. Yes so ìdílé yìí àwọn tá a yẹ pé a máa ń ṣètọ́jú à ń sọ fún pé tó bá fẹ́ jẹ oúnjẹ tó bá gbé plate oúnjẹ kan tá a bá pín sí méjì jẹ́ kí gbogbo ẹ̀gbẹ́ kan kó jẹ́ bí vegetables because àwọn yẹn náà ó help, then ìlàjì tó kù wàá tún pín sí méjì then half ìyẹn yes o lè wá fi jẹ́ kó jẹ́ bí carbohydrate then half eléyìí tó kù kó jẹ́ bí protein so that gbogbo oúnjẹ tó ní ìdàjẹ́ bí balanced diet ó máa yọ nínú oúnjẹ yẹn. Ìyẹn ni pé tí a bá ṣọ́ra ẹlòmíì tó yẹ pé oúnjẹ ń bí jẹ lọ́hùn ó ní àǹfààní láti mọ̀ kí mo ti gbọ́ rí táwọn èèyàn kan máa ń ní àwọn tó bá mu ọtí dáadáa pé lọ́jọ́ iwájú pé wọ́n ní àǹfààní láti ní diabetes, àmọ́ a tún ti rí àwọn ẹlòmíì tó yẹ pé bó ṣe lo ìgbé ayé wọn ò fi bẹ́ẹ̀ lò dáadáa tààrà tàbá ní ká wò, àmọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà láti rí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n tún ta pọ́npọ́n. Ìyẹn ni pé ṣé àgọ́ ara wa ní ìsìn àmọ́ pé ó yàtọ̀ síra, ṣé ó nírú àwọn kan tó yẹ pé ẹni yìí o kò sí bó ṣe lè ṣe o àti ní chance àti ní diabetes bóyá ó high àbí ẹni báyìí ó lọlẹ̀, nítorí tàbá ní ká wò mọ̀ pé sọ̀rọ̀ kan nípa oúnjẹ ní ìsìn pé a lè sọ fún wọn pé bóyá kẹ́ má jẹ léyìí mọ́ nítorí ọ̀pọ̀ ju nǹkan tó ń lọ káàkiri ní ìsìn ẹlòmíì ò fẹ́ jẹ carbohydrate mọ́ nítorí pé ó wò pé tóun bá jẹ òun á tóbi jù, ẹlòmíì á ní pé protein nìkan lòun fẹ́ máa jẹ, meanwhile carbohydrate náà ó níṣẹ́ náà tó ń ṣe lára, àmọ́ kì í ṣe gbogbo èèyàn ló ní òye pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì, nítorí àwọn èèyàn gan tún máa sọ fún yín pé ọ̀pọ̀ ju oúnjẹ tá à ń jẹ ní apá ọ̀dọ̀ wa ń bì báyìí pé carbohydrate ni kò dẹ̀ tí bá ṣe fẹ́ ṣe ó sì máa pọ̀ jù lára, àmọ́ tó bá tún pọ̀ jù lára náà ó tún ní nǹkan náà tó ń fà, àmọ́ òun náà ládẹ̀ ìtún ń jẹ jù lórílẹ̀‐èdè yìí. Rí i pé tá bá ní ká wò pé àárín yẹn ó rí bákan, báwo la ṣe lè ṣàlàyé tó yẹ pé á yé àwọn èèyàn pé oúnjẹ jíjẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí pé bóyá ká pín, àmọ́ máa ń le díẹ̀ láti pín. Wò ń sìn ni pé ìwọ tó yẹ pé àwọn ẹ̀dẹ̀mọ́ pé àwọn vegetables dẹ̀ dárúkọ yìí àwọn èso nǹkankan nígbà míì á máa wọ́n jù fún àwọn ẹlòmíì láti rà, àmọ́ àwọn oúnjẹ tá a rí bí pé kì í ṣe pé òun ló ṣara lóore jù ó ní èèyàn sì lè tètè rà wọ́n, mi mọ̀ bóyá àlàyé mi yẹn ṣó yé yín nípa ìgbésí ayé àti oúnjẹ jíjẹ yẹn. Màá fẹ́ bóyá kẹ́ bá wa ṣàlàyé dáadáa tó máa fi yé àwọn èèyàn pé àti ìwọ̀ntúnwọ̀nsì báyìí ló yẹ kó wà kó má bàa di àrùn ìtọ̀ ṣúgà. Àmọ́ kó tó di pé ẹ máa ṣàlàyé yẹn ẹ já dókè lọ. tó ẹ̀yin aráalé mo lérò wípé ẹ̀ ń gbádùn àlejò mi àbáṣe tí ń yànnàná àrùn ìtọ̀ ṣúgà yìí lọ́tùn lósì. Mo dẹ̀ lérò pé ẹ ti mú nǹkan tàbí òmíràn ẹ ti mú dání. Ẹ jẹ́ kí á dókè lọ bí a bá padà dé a ó sì máa sọ̀rọ̀ lórí àrùn ìtọ̀ ṣúgà yìí. À ń padà bọ̀.
padà sórí ètò yín ètò wa ìlera lọ́rọ̀ bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa ó dáná àti ẹ̀ ti ṣe abala méjì kọjá àmọ́ abala tó kẹ́yìn náà ẹ̀ lè rí nǹkan kan àbí òmíràn mú. Àlejò mi lórí ètò ìyàwó náà ṣe ni dókítà Adéwálé S. Adélẹ́yẹ tó ń bá wa wo àrùn ìtọ̀ ṣúgà yìí àti bó ṣe gbogbo ohun tó yẹ ká ṣe lọ́tùn lósì láti fi lè wà ní ìlera pípé. Dókítà ẹ kú kalẹ̀. Bí ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín kó tó di pé a lọ sí ojú ọjà lẹ́ǹkan mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣàlàyé dáadáa lẹ́kùnrẹ́rẹ́ tó máa lè yé àwọn èèyàn. Ẹ ṣé olótùú. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ pé ìgbésí ayé tí a ń gbé àti oúnjẹ tí a jẹ ó wà very very important tó bá ti pé kí a manage èèyàn tó ní ìtọ̀ ṣúgà. Àmọ́ eléyìí tó jẹ́ bí rẹ̀ tó wà important jù ni pé èèyàn tó ní ìtọ̀ ṣúgà kó fi ara balẹ̀ kó wá pẹ̀lú willingness pé mo ní kinní yìí o mo dẹ̀ nídìí ìrànlọ́wọ́ because most of the most important part of the management ni pé patient yẹn fún ara ẹ̀ ó gbọ́dọ̀ participate nínú management ara ẹ̀. Ó gbọ́dọ̀ rọra ẹ̀ lọ́wọ́. Gbọ́dọ̀ rọra ẹ̀ lọ́wọ́ láì jẹ́ bẹ́ẹ̀ àwọn dókítà kan lè máa ṣe òfo because dókítà ò ní tẹ̀lé ẹ lọ sílé tá a bá ní ṣe nǹkan báyìí ṣe nǹkan báyìí tó délé tó ṣe nǹkan míì tó ṣe nǹkan míì àwa náà ó máa jẹ́ bí ẹ̀fọ́rí fún wa because I expect pé oògùn tá a fún ẹ àbí nǹkan tá a fún ẹ ó gbọ́dọ̀ ti at least kò ti dé ìpele kan. àgbẹ̀ tó bá padà wá tá a pàparí pé ó lọ sókè. àwa máa bí pé kí ló ń ṣe. bóyá àbí àwa la ṣe nǹkan tó yẹ ká ṣe meanwhile ẹ̀yin ni ẹ̀ ṣe nǹkan tó yẹ kẹ́yìn ṣe. So reason yẹn tó fi jẹ́ wípé ó dáa fún wa láti máa ṣe àyẹ̀wò. Tá a bá ń ṣe àyẹ̀wò tẹ́ ń wá àwọn dókítà á lè bá yín máa sọ̀rọ̀ ara yín nípa ọ̀rọ̀ oúnjẹ. Mo mọ̀ pé kò sí nǹkan tá a fẹ́ fi wọ́n ṣùgbọ́n tá a bá fojú wò ó pé òkè tá a bá ní oúnjẹ yìí gbogbo àwọn oúnjẹ tá a sọ kò ń ṣe àwọn oúnjẹ náà tó wọ́n jù bẹ́ẹ̀ yẹn náà. Ẹ̀fọ́ téèyàn bá ra ẹ tó bá lọ kó ra ẹ̀fọ́ tútù àwọn ẹ̀fọ́ rírò kó fi ṣe oúnjẹ bó jẹ́ iṣu àbí iyán then tó bá fẹ́ jẹ bí protein ẹyin ìwọ ẹyin náà ó ní it's one of those ones tó ní protein ni bẹ́ẹ̀ ó ní low glycemic index mo yẹ sọ ní carbohydrate tó wà ní òpó bẹ́ẹ̀ ó ní carbohydrate nínú kàn yẹn pé àwọn kan tó tún wà nínú ẹ̀ bí cholesterol pọ̀ ṣó ti yé mẹ́rin because ó láwọn kan tí mi ò mention lẹ́ẹ̀kan ẹjọ́ ẹ̀kan jẹ́ ń sáré mẹ́rin pé téèyàn bá ní diabetes at the end of the day ó láwọn kan tó lè affect from diabetes hypertension wọ́n máa fọgbọ́n lọ́pọ̀ ní àwọn méjèèjì kan téèyàn bá ní diabetes tó yẹ pé metabolic arrangement ara ó ti dàrú ó máa affect gbogbo blood vessel ó máa affect heart tẹ̀jẹ̀ tí ń jáde so hypertension máa setting hypertension bá dẹ̀ setting at the end of the day èèyàn yẹn lè ní stroke apart from the stroke ó lè affect kíndìnrín kidney failure apart from that ó lè jẹ́ kí èèyàn máa ní nǹkan tá à ń pè ní intercurrent infection wàá máa treat infection kan lè ní dọ̀là tó bá ń treat ẹ̀tàn á tún padà wá nítorí pé àwọn nǹkan tọ́lọ́run ti fi àwọn white blood cell tó ń pè white blood tó máa ń fight infection lára tọ́lọ́run ti fi sí wa lára ordinarily wọ́n máa fight infection kékeré tó bá wọ ara because of this sugar tó ga sugar yẹn máa ń ó ní ọ̀tá wọn pè ní ó máa ń depress immune system ni àwọn white blood cell tó yẹ kó fight fún àwọn infection wọ̀nyí ó ní ọ̀tá wọn máa wà glycated ó mì pé sugar yẹn ó máa kind of ó máa coat wọn máa cover kò ní jẹ́ kó lè jà láti fight infection dáadáa reason yẹn tó yẹ pé wọ́n máa fi calm down pẹ̀lú infection from time to time tó bá jẹ́ obìnrin ó lè sọ fún yín pé òun rí àwọn kan funfun jáde lójú ara because most of the time tí immune èèyàn bá ti ṣe dáadáa yeast infection the fungi tó not ordinarily tó yẹ pé body máa fight because the body fighters now gbogbo wọn ti wà suppressed èèyàn á máa wá pẹ̀lú infection to infection so at the end of the day sometimes most of them tó bá ní wound wọn ò ní heal kò ń jiná bọ̀rọ̀. so at the end of the day larger percentage àwọn èèyàn tó ní amputation either legs or hand the burden of it àwọn tó ní diabetes ni wound yẹn tó bá ní wound kò ní tètè heal nítorí pé diabetes yẹn náà ó ń affect so wọ́n lè ní kidney shutdown or kidney failure then at the end of the day wọ́n lè kú ìrọ̀ tí kidney bá ti ní problem àbí tí heart ní problem àbí tí brain ní problem stroke èèyàn ti ń súnmọ́ òpin nìyẹn
kí wá ní ìtọ́jú àrùn diabetes láti ìpele kìíní títí dé ìpele tó. yes ìtọ́jú òun náà òun mú tíra sọ pé èèyàn yẹn gbọ́dọ̀ ran ara ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ni. then a sọ fún ẹ nípa oúnjẹ tó fẹ́ máa jẹ kò ń ṣe àwọn oúnjẹ tó máa náyàn lówó jù kùkúmbà àwọn apple àwọn èso tó sì lè fi tọrọ kọ́bọ̀ síra especially àwọn èso tó yẹ pé ó fresh tó bọ́n ṣe ń ká tó sì tutù kò ń ṣe àwọn tó yẹ pé wọ́n ti store àbáwọn tán can tán send wá labroad ṣó ti àwọn yẹn cheap ṣó ti then sugar téèyàn ń jẹ àwọn èso yẹn wọ́n ní fructose more than the glucose tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ so absorption àwọn wọ̀nyẹn ó yàtọ̀ sí ti sugar ṣó ti yẹ yín bẹ́yẹn so apart from that dietary modification tó yẹ pé nǹkan báyìí ní kẹ́ jẹ bá a ṣe máa sọ fún wọn kán ju oúnjẹ wọn then again a máa sọ fún wọn kán ní glucometer tó máa fi test ara wọn nílé ṣó ti yẹ yín bẹ́yẹn so that oògùn tá a bá fún wọn wọ́n máa lò wọ́n máa fún wọn feedback ṣó ti yẹ yín then apart from that lifestyle modification ni mo sọ fún yín sìn the most important part ó láwọn research tó ti show wípé téèyàn bá ń ṣe exercise at least maybe 3 times in a week tó yẹ pé o lè tolerate ó increase sensitivity sí insulin ó ní ọkùnrin kan tó wá tí mo sọ pé dádì kìíní yìí lọ òkè ẹni ìdá àwọn òun nílò oògùn bet mo á sọ pé òkè wẹ̀ ìgbàlọ́ pé òun ló ní àwọn dókítà òun tó sọ fún un pé téèyàn bá tẹ̀ ti lo oògùn yẹn ó máa lò títí ọ̀dọ́ ẹ̀jẹ̀ point kìíní téèyàn bá ti ní diabetes kò ń ṣe nǹkan tó ń kí ọ èèyàn máa lo oògùn yẹn. ìyẹn pé èèyàn lè manage ni kò lè tán lára. kò lè tán lára téèyàn bá lè lo oògùn ẹ̀ déédéé á máa ṣe déédéé kò ní sí problem especially mo sọ lẹ́nu pé àwọn obìnrin wọ́n lè máa ní recurrent infection or intercurrent bẹ́ẹ̀ ọkùnrin náà ó ní bó tó ń ṣe máa affect wa èèyàn lè ní ẹ̀rí kan tá ń pè ní erectile dysfunction kí nǹkan ọmọkùnrin kó má ṣiṣẹ́ dáadáa ṣó ti yẹn àwọn míì wọ́n máa attribute ẹ̀ pa torí pé wọ́n ti ń dàgbà ni bẹ́ẹ̀ pé torí pé ó ń dàgbà kò ní kí nǹkan ọmọkùnrin ẹ̀ má ṣiṣẹ́ dáadáa ó kàn lè contribute níbẹ̀ kò lè cause pé kí nǹkan ọmọkùnrin má ṣiṣẹ́ dáadáa although ó láwọn other things tó lè cause kí nǹkan ọmọkùnrin má ṣiṣẹ́ dáadáa téèyàn bá ní diabetes ó lè fà á yes tó ti yẹ yín so ìdí nìyẹn man tí mo ń sọ yìí ó lọ bẹ̀rẹ̀ sí ní ṣe exercise within 1 month ó padà wá although òun bí borderline ní ṣá ó wà normalize ó dẹ̀ continue exercise ẹ̀ mo dẹ̀ rí for like 3 months everything dẹ̀ wà okay ó dẹ̀ ń ṣe exercise ẹ̀ so exercise is one of the àwọn tó bá dẹ̀ ń fa sìgá tó bá ní kán reduce àbí kán stop because àwọn chemical tó wà nínú sìgá yẹn náà bí nicotine you know especially ó affect insulin yẹn so àwọn tó bá ń mọtí náà kàn try àti reduce or kàn stop so ara àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé nìyẹn. ẹ jẹ́ ká wá wò tí diabetes tó bá mú ọmọdé ṣé bí ẹ dẹ̀ mọ̀ pé ọmọdé sì ní oye ọdún tó yìí máa lò ìyẹn ni pé tí diabetes tó bá ti mú ọmọdé báyìí bó ṣe máa bá a lọ títí nìyẹn àfi kókàn ní máa lo oògùn kan máa sọ fún pé báyìí ni ló ṣe máa títí lọ́jọ́ alẹ́ kò ṣeé mú kúrò rárá tó bá mú ọmọdé. olóòtú ẹ ṣe tó bá mú ọmọdé especially irú type 1 yẹn because mo sọ fún yín lẹ́ẹ̀kan pé type 1 ní ayé àtijọ́ wọ́n máa pè fún pé type 1 yẹn they call them insulin dependent type 2 wọ́n á ní non-insulin dependent àwọn èdè tó ń lò tẹ́lẹ̀ because ìgbà tí nǹkan ti affect pancreas tó ń produce insulin yìí insulin la dẹ̀ need láti drive gbogbo àwọn sugar yẹn wọ sínú cell so that a lè ní èèyàn yẹn á lè ní energy tó need àti fi rìn tí ò ní máa rẹ̀ tí ò ní máa ṣe àwọn kan bẹ́ẹ̀ yẹn now kí la máa need àti ṣe insulin therapy wọ́n ń ta insulin yẹn ni èèyàn yẹn máa take in form of injection títí tó máa fi kú tó máa take ẹ̀ lọ ni tó bá jẹ́ type 1 because insulin yẹn body ò produce ẹ̀ kan tẹ́ kó produce ẹ̀ kò ṣiṣẹ́ dáadáa bẹ́ẹ̀ tó bá jẹ́ type 2 ó lè ní àwọn oògùn míì tá a lè máa lò ó ní different classes of diabetics or oral hypoglycemic agent tí wọ́n lè lò láti yẹ kó wálẹ̀ yes so although ìyẹn míì pé àwọn míì tó ní type 2 náà ó láwọn jẹ́ pé a máa tún lo insulin fún so insulin yẹn náà kó oríṣiríṣi. Ní kíákíá jẹ́ ká sáré mẹ́nu bà gestational diabetes yẹn ni diabetes tó máa ń mú obìnrin nípò lóyún ṣé yẹn ni pé obìnrin tó bá mọ̀ pé àwọn obìnrin míì ṣe mọ̀ pé tóbìnrin bá lóyún ara wa yàtọ̀ sára obìnrin míì á lóyún àsìkò yẹn ló máa jẹun jù obìnrin á lóyún àsìkò yẹn kò ní jẹun ìgbà wo gan-an ni
kìíní yẹn máa ń wáyé? Ṣé látàrí nǹkan tóbìnrin ń jẹ? Ẹ mọ̀ pé àwọn máa ń pè nǹkan kan ní cravings. Tóbìnrin bá lóyún oríṣiríṣi nǹkan lá máa ń jẹ. Ẹlòmíì nǹkan míì tó yẹ pé kò tiẹ̀ bá tayé mu ló máa ń jẹ, àmọ́ torí ipò tó wà nígbà yẹn. Ṣé látàrí ipò tán wà pé oyún yẹn tó jẹ́ kán jẹ oríṣiríṣi nǹkan tí ò yẹ kán jẹ àti tán jẹ gbogbo ẹ̀ papọ̀, ṣé yẹn náà lè fà á kí obìnrin ní gestational diabetes yẹn? Torí a máa ń gbọ́ tó máa ń sọ fún obìnrin yẹn, ẹ rọra máa jẹ léyìí, ẹ rọra máa jẹ léyìí. Wọ́n á sọ fún ẹlòmíì pé ẹ rọra máa mu àwọn tí ẹlẹ́rìndòdò yẹn, pé kán dínkù, kó rọra máa mu nǹkan tútù, kó rọra máa ṣe. Àmọ́ nígbà tó bá ní kóbìnrin máa mu nǹkan tútù, ká wo nǹkan tútù yẹn. Kí nǹkan tútù tó dé ibi tọ́mọ wà, ṣe bó máa ti gbóná? Èmi kàn wò lóye tèmi ni o. Mo wò pé á ti gbóná náà kó tó rìnrìn dé ibẹ̀. Wọ́n ní àtorí ó lè jẹ́ kó ọmọ tóbi, ó lè jẹ́ kó ọmọ ṣe. Àmọ́ àwọn obìnrin míì nǹkan tára wọn fẹ́ nírú àsìkò yẹn nìyẹn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fún ara wọn ní nǹkan tó fẹ́. Ṣé eléyìí náà ó lòdì sí ara wọn ni tó fi ń jẹ́ kí ó lè mú àyè diabetes, ìtọ̀ ṣúgà nípò lóyún wá? Ẹ ṣé. Ṣé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé a máa consider genetically and environmental. Genetics and environment. Ìyẹn ní ìdílé tàbí agbègbè. Yes, because gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èèyàn tó bá yẹ pé ó ti ní family history, ní family yẹn nírí, irú àwọn advice wọn lifestyle modification, pé èèyàn ń jẹun, àwọn yẹn kàn lè jẹ́ bí added factor or risk factor or predisposing factor. Bẹ́ẹ̀ kò ń ṣòun ló ń kọ̀ sí. Ló ń fà á. Èèyàn tó bá fẹ́ ní gestational diabetes tó bá lóyún, ó máa ní. Bẹ́ẹ̀ ó kàn lè jẹ́ pé èèyàn tó yẹ pé tá bá ní ká lọ wo family history, tó yẹ pé bóyá èèyàn yẹn ti ní rí nígbà tó kọ́kọ́ lóyún, so there is possibility pé ó lè ní again tó bá lóyún mi. So irú àwọn wọ̀nyẹn náà tó ti mọ̀ pé ó ti nírú nǹkan báyìí rí, then wàá change lifestyle yẹn. Pé ok, irú àwọn oúnjẹ tó yẹ kó jẹ, exercise tó yẹ kó ṣe. Ẹ mọ̀ pé àwọn tó bá lóyún náà ń ṣe exercise ni. Bẹ́ẹ̀ni wọ́n ní eré ìdárayá tí wọ́n lè ṣe ní. So àwọn yẹn náà help ara wọn help, because the most important thing kan tó ń cause tí mo sọ náà pé àwọn hormone tí ó máa ń wà produce téèyàn bá lóyún yẹn ló interfere pẹ̀lú insulin tó ń drive kìíní yẹn in. So either ó jẹ oúnjẹ èèyàn tó bá ti ní ipa àti ní gestational diabetes, ó pàpà máa ní. Then pé à ń mu nǹkan tútù, à ń ṣe, the only thing pé àwọn yẹn predisposing factors ni wọ́n la máa ń pè wọ́n, pé àwọn kan tó lè jẹ́ kó tó lè tìyàn sí kìíní bẹ̀ tó bá minimize ẹ̀ ó possible. Ìgbà tí àwọn hormone yẹn try àti interfere pẹ̀lú insulin, kan try àti ṣe kan balance ara wọn kéèyàn yẹn máa come down pẹ̀lú gestational diabetes. And moreover, ibi tí ọmọ máa ń wà ó yàtọ̀ sí ibi tó oúnjẹ máa ń lọ. Bẹ̀yìn kan tó yẹ kí ọmọ tóbi téèyàn bá jẹ oúnjẹ náà, placenta òun ló jẹ́ bí nǹkan tó so ìyá àtọmọ pọ̀. Bẹ́ẹ̀ ni. Torí gbogbo oúnjẹ tí ọmọ ń jẹ, òun làwọn ẹranko oúnjẹ tí ìyá ń jẹ lọmọ ń jẹ. Gbogbo oúnjẹ tí ìyá ń jẹ tí ó break down sí glucose ní ti carbohydrate at the end of the day tó break down sí amino acid ní ti protein or fatty acid ní ti lipid, wọ́n máa wọnú ẹ̀jẹ̀. Mo sọ pé àwọn èdè tí ẹ̀jẹ̀ yẹn gbọ́, tí àwọn cells yẹn gbọ́ ni. So tó bá wọnú ẹ̀ náà, ọmọ yẹn náà, torí pé kò sí insulin láti mop up sugar kúrò ní blood, a wá ní excess of sugar nínú blood. So ọmọ yẹn náà wá ń jẹ excess of sugar yẹn ló ń reach ọ̀dọ̀ ọmọ. So in that case, gbogbo àwọn cells yẹn gbogbo tó yẹ kó máa develop díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, gbogbo wọn máa wá develop pé wọ́n rí yes. So at the end of the day, èèyàn lè wá bímọ, a máa ń pè ní àwọn ọmọ macrosomic baby or microsomia. Àwọn ọmọ yẹn máa ju bí 4.5 lọ, something like that. Big baby maybe 4 kg above. Àwọn èèyàn á dẹ̀ máa sọ pé irú ọmọ bẹ́ẹ̀, àwọn ọmọ tó pé ni, pé ọmọ ìyá rẹ̀ ṣe dáadáa, ìyá ẹ̀ jẹun tó dáa nínú oyún. Ẹ mọ̀ pé ẹlòmíà máa fọmọ ọwọ́ ọmọ gbà bí tán, ẹlòmíà bí á kéré, á ní ọmọ yẹn kéré jù, ẹlòmíà á rí ọmọ tó tóbi, á wò pé ìyá ẹ̀ jẹ oúnjẹ gidi tó ṣe kínní, àmọ́ gbogbo ẹ̀ náà ló ní ibi tí ò dá sí. Bẹ́ẹ̀ tí ìyá bá jẹ oúnjẹ gidi nínú oyún, kò ń ṣe weight ọmọ la máa fi mọ̀. Although ó ní weight tó yẹ kọ́ ọmọ ní, ó láwọn tá ń pè ní small baby, low birth weight, and ọmọ gbọ́dọ̀ wọn ìwọ̀n according to WHO maybe 2.5 kg sí maybe 4 kg or so. Because tọ́mọ bá tóbi náà, indication ni fún bẹ́ẹ̀ ni iṣẹ́ abẹ. Indication ni fún iṣẹ́ abẹ.
so ọmọ tó bá tíya jẹun tó máa bí ọmọ ẹ̀rí skin ọmọ ó máa wà okay, ó máa ṣe everything kò tó àwọn ọmọ yẹn bá tóbi ọmọ tó bá kò gbọ́dọ̀ tóbi jù kò dẹ̀ gbọ́dọ̀ kéré jù. Ẹ ṣeun dókítà wa, ẹ kú ohùn látàárọ̀, àdúpẹ́ tètè bá wa yànnà. Kí wàá ní àmọ̀ràn yín fáwọn aráalé bá ó ṣe máa mú ìtàn náà wá sí parí? Ok, ẹ ṣe àmọ̀ràn mi fún àwọn aráalé ni wípé ètò àyẹ̀wò nǹkan tó ṣe kókó ni fún gbogbo wa. Kò bọ́mọdé wí, kò bá àgbà wí. Gbogbo àwọn primary health care center tó wà láràndí wa a lè lọ síbẹ̀. Nǹkan tó fi ń ṣe sugar test ẹ bá fẹ́ kò ju 200 naira lọ tó bá fẹ́ ṣe fún yín. Wọ́n lá àwọn chemist tó wà around náà láwọn tó ń ṣe kò ju 200 naira 300 naira maximum. Sọ pé mo fẹ́ test so that ẹ bá ní ẹ lè tètè wá ìtọ́jú síbi tó yẹ kẹ́ wá sí. Eléyìí tó yẹ àwọn míì tó bá ṣáwọn ní ìtọ̀ ṣúgà wọ́n lọ máa mu oríṣiríṣi àwọn egbò igi tó yẹ pé àwọn egbò igi yẹn náà wọ́n tún ní effect lára bí wọ́n affect liver. Àwọn èèyàn sọ fún mi wọ́n ní wá dókítà ṣe bí gbogbo oògùn tá ń lò ṣe bí egbò igi náà ti ṣe, ṣùgbọ́n egbò igi tó ń ṣe wọ́n ṣe research wọ́n extract àwọn tí ò dá lára ẹ̀ kúrò, àwọn tó dá náà develop láti fi ṣe bí àwọn drug àwọn oògùn tá ń lò. Bẹ́ẹ̀ egbò igi á sọ pé egbò igi mi ò ṣiṣẹ́ but kò ní dose, o lè dose ẹ̀ pé ókè o oye báyìí ló máa lò. Ibi tí Mr. A tó ti máa ṣe kọ́ọ̀pù kan báyìí tá mú tánú òun wà òkè Mr. B ó lè mú ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ ní nǹkan tó ń fà lára. Tó bá jẹ́ tàwọn olóyìnbó ni tán ti extract tán ti sọ di oògùn àáṣe wọn calculate ẹ̀ by your body weight. Òun á fi mọ iye dose tó yẹ kán fún ẹ. So àmọ̀ràn mi sí wa ni pé ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a máa ṣe àyẹ̀wò ara wa. Ẹ lọ sí hospital àbí ilé ìwòsàn, ẹ check blood sugar yín, ẹ check BP yín. Nǹkan ẹyọ kan tí mi mẹ́nubà lẹ́ẹ̀kan pé téèyàn bá ní diabetes for long ó lè cause ojú fífọ́. Wọ́n pè ní diabetic retinopathy, ó affect ojú, èèyàn ò ní ríran mọ́. Eléyìí mọ̀ pé ó affect kidney lẹ́ẹ̀kan là ń pè ní diabetes nephropathy, ó máa affect kidney. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So a whole lot. So ó kàn yẹ pé àyè ò gbà wá ní àbá mẹ́nu lọ bí àwọn tó bá ń dábẹ́ wọ́n ṣe take care ara wọn. Even sometimes tó bá ń jẹ oúnjẹ irú mọ́ínmọ́ín tó bá fẹ́ ṣe mọ́ínmọ́ín àwọn sọ fún wọn ẹ ṣe mọ́ínmọ́ín ẹ fọ kíní yín ẹ̀wà ẹ lọ́ pọ̀ pẹ̀lú kíní ẹ̀yìn ẹ̀ kẹfì ṣe mọ́kọ́ yẹ pé mọ́ínmọ́ín yẹn lè dúdú ṣùgbọ́n ó dáa ju eléyìí tó yẹ pé ẹ lọ bó ẹ̀yìn ẹ̀ sọnù. Bóyá kí a sáré mẹ́nu bà ní kíákẹ́ yẹn ni pé àwọn oúnjẹ tí wọ́n lè jẹ yẹn ni pé ẹ̀wà bíbó yẹn kì í tán bó ẹ̀wà kúrò yẹn kò dáa tó. Kò dáa tó wọ́n tó bá ṣe ó kàn yẹ pé àwọn ẹran pé àtọ́ bá ṣe pẹ̀lú ẹ̀yìn ó máa dúdú bẹ̀ ìyẹn ó ní high level of fibre, ó ní fibre nínú ju àwọn ilé tẹ́ ti bó àwọn ẹ̀yìn ẹ̀ lọ àtàwọn nǹkan bẹ́yẹn ṣó ti yé yín bẹ́yẹn. So irú àwọn nǹkan bẹ́yẹn then irú àwọn tó bá ti yẹ kó ti ń bọ́ sí ọwọ́ bí complication tó ti ń sẹ́tì yẹn irú àwọn yẹn ó ní bá ṣe advice tó bá fẹ́ gé ìkànnà wọn wọn gbọ́dọ̀ lo blade àti gé ìkànnà wọn mọ́ àbí rather kan wáyàn tó máa bá wọn gé ìkànnà wọn tó bá wẹ̀ wọ́n ní láti lo tó wẹ̀ láti mú para especially àwọn àlàfo tó wà lẹ́sẹ̀ torí immune system wọn ti low fungi can easily set in àárín especially àárín àwọn ibi tẹ́ bá wẹ̀ tẹ́ mọ́gbà tó mi ṣẹ́kù sí bí fungi máa set in kẹ́ tó mọ̀ tó bá dẹ̀ légbò egbò yẹn máa ṣe kí ni kò ní tètè jiná from there infection máa set in kẹtó mọ̀ so a whole lot wà tó yẹ pé bẹ́ẹ̀ tán bá wá èèyàn tí ò bá wá sílé ìwòsàn kò ní mọ̀ àwọn because àwọn èèyàn á máa pé àti bá fẹ́ lọ sí hospital àbí tí bá fẹ́ lọ ilé ìwòsàn gbọ́dọ̀ lówó ńlá bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ tẹ́ bá lọ sí hospital àwọn tó wà ní agbègbè wa àwọn primary health care ó láwọn tó yẹ pé wọ́n ti train náà ń bẹ̀ àwọn community health extension worker tó yẹ pé wọ́n lè fún yín ní tó bá jẹ́ àwọn náà manage eléyìí tó lè manage ń bẹ̀ bẹ́ẹ̀ lè tó bá lè manage ó ní doctors tó lè communicate pẹ̀lú wọ́n ní doctor ló máa ń ṣe lórí wọn bẹ̀ tó bá tẹ̀lé doctor yẹn lè wà ní another place bẹ̀ wọ́n máa communicate pẹ̀lú rẹ̀ so gẹ́gẹ́ bí ipa ọ̀nà ti tèmi as a community physician to be then awareness yẹn because ibi tèmi wà tí mo ti ń ṣe rural post mi níbi tó jẹ́ service point mi àwọn tó wà ń bẹ̀ wọ́n ti train most of them tó bá dé tó bá níyàn tó ní kinní wọn á sọ pé oye nídà àti rí doctor wa èyí lówó tán dẹ̀ ń san bẹ̀ kò ń ṣe owó tó pọ̀ ó ní àwọn míì tó yẹ pé wọ́n wá gan dẹ́kun wọn ló wà lára pé ẹ ṣe ìtọ̀ ṣúgà ẹ ṣe kinní fún wọn à á sanwó nítorí pé tá a bá rí i pé à ń suspect pé èèyàn báyìí ní a dẹ̀ ti rí oríṣiríṣi àwọn àmì
bẹ́ẹ̀ pé orí ojú òríran dáadáa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọn ò lówó a need àti at least ilé táwa náà lè ṣe láti ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣeun dókítà Adéwálé S. Adélẹ́yẹ a dúpẹ́ pé àwa yín wá àdẹ̀bá yín àdẹ̀dúpẹ́ fún gbogbo ìtẹ́ ti bá wa sọ náà fún àwọn aráalé ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀tí fún àwọn aráalé a lérò pé tá bá tún ṣẹ́wọ́ sí yín lọ́jọ́ mi pé a tún nílò yín olórí ètò ìlera lọ́rọ̀ ṣe máa jẹ́ wa. Lágbára lọ. Ó dà ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. tó ẹ̀yin aráalé mo lérò wípé ẹ ti gbádùn ètò ìlera lọ́rọ̀ tá a mú wá fún yín lónìí mo dẹ̀ lérò pé ẹ ti gbádùn ìdánilẹ́kọ̀ọ́ tí dókítà wa tó ti ṣe fún wa lórí ètò yìí gbogbo àmọ̀ràn tó fún wa gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tó fún wa gbogbo ẹ̀ la máa fẹ́ ká múlò láti lè wà ní ìlera pípé fún àgọ́ ara wa náà ni wọ́n ní ká máa lọ sílé ìwòsàn lóòrèkóòrè láti lọ ṣe àyẹ̀wò gbogbo àwọn àyẹ̀wò yìí kẹ̀ wọ́n ní kò ń ṣe nǹkan tó máa ná wa lówó púpọ̀ ìgbà tá a bá ṣe àyẹ̀wò la máa mọ nǹkan tó ń ṣe wá láàgọ́ ara la dẹ̀ máa mọ irú oògùn àti ìtọ́jú tá a máa ṣe sí i tó ẹ̀yin aráalé tí ẹ bá ti gbádùn ètò yìí ẹ darapọ̀ mọ́ mi ní ọjọ́ mi ọjọ́ rẹ̀ báwo tún ṣe máa mú àkọ́tọ̀ ètò ìlera lọ́rọ̀ wá sí etí ìgbọ̀yín orúkọ mi ò tí ì yí padà Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ ló ń dágbére fún yín pé káfíńre pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ ó dàbọ̀.